Cover your destiny with the blood of Jesus. We decree that no weapon form or fashion against you shall prosper. Amen. It is well with you. It is well with you. Oh, India, oh, India, the sun, oh, India, the shine. You are not only a son, someone has son, someone who is so excited about you. You look for Jesus, and you don't know, you can't wait. You wait there, no one's there, so you're full. We cover you in the blood of Jesus. We want to hear testimony very soon. So shall it be. Amen. In the name of Jesus. Amen. In Jesus' name we have prayed. Amen. I just share Bobo Alati Badura and Baby Shepa. You are not going to be microphone. We are special. Show it today. Thank you. God bless you, darling. Wọ́n gbàdúrà fún ọlé ìwọ náà gbà fọ́. Amen. Nígbà tí a yí tá ire àwọn ọmọ tí ẹ bá máa dé, ó ti dúrí dòkú. Amen. Ó ní ṣe ìyàwó ọmọ rẹ̀ ní hospital bed. Jókòó sáárín dádì àni mọ́mi. Look at your mom. Dádì ẹ̀sùn díẹ̀ díẹ̀ ẹ̀sùn díẹ̀ díẹ̀. Face your mom first. Face her. Fọwọ́ kọ wọn lọ́rùn. Sọ pé wo Santa watch my infantile West Indies my cradle. But now, so pe daddy, daddy, I love you. But now, I love Sheyi more. Hallelujah. Mọ́mí àṣẹ kan wà lẹ́nu yín àṣẹ ìbílà ń pè mà àṣẹ pé da ẹ̀jẹ̀ lé lórí ni. A fẹ́ gba àṣẹ yẹn lẹ́nu yín kóun náà bá lè da ẹ̀jẹ̀ lọ́mọ lórí kóun náà dẹ̀ lè pa àṣẹ yẹn fún ọmọ. Mọ́mí ẹ dìde. Ayọ̀mídé dìde. Mọ́mí ẹ máa bọ̀ láàrin bí. Mọ́mí ẹ mú Ayọ̀mídé mọ́ra. Ẹ jẹ́ kínú tẹ́ fi pé kó máa kanná ẹ̀. Transfer the power of that. Àṣẹ ìbí yẹn transfer fun. Ẹ transfer fun. Ma sì kele bobo ṣíta la bàbá lékèrìà. Mẹ́tẹ̀ kele bobo sítàrìà. In the name of Jesus. Wọ́n bí ẹni ìwọ náà bímọ. Mọ́mí ẹ sọ Fáyọ̀mídé pé inú ìlú gbé ẹ tiẹ̀ náà ń gbé ọmọ. Àgbẹ̀yẹ̀ ni mo gbé ẹ ò pa mí ọmọ ò ní pa.
mi ya goni le babe o ni ya goni le oko e e pa se ibi fun gbogbo bi e mo e ma sami e ba ya yi sami ami jesu agbara wa mo bi e mu fe ri e po loju be se bo yen gbe nu yin lo si bi eti e ke advice e mu fe yen na fi boju ara yin ke wa ma soro kele kele si leti ani omo mi se o rere ti a dara o omo mi gbo temi ti a dara o omo mi se o rere ti a dara o omo mi gbo temi ti a dara o mama de ba hu agurukun ani lara loko mama de ba hu agurukun ani lara loko officially and traditionally throw it back to them. Do what I like. Amen. Atuela rao, atuela rao.
Welcome how we pray. So shall it be. In Jesus' name we have prayed. Amen. Mommy, daddy, I first showed you your own. Omo yin ni ni tooto sugbon ke eyan to le woju oru omo bayi eyan ore bi eno ni kata esoro won ni 50 million pere owo to ba ti ni oye awu nenu 50 million yen e ti se to 30 million sentilo egba e mu yen le lowo mo ke fi siju e e ma wa ti si e sese wa ko gbogbo owo to ku fun cost ni egbe le lowo 50 million pere la wa ejo ati eyan egba bi. We are looking for 50 million, at least 30 million. Baby, we are low on your baby shield. To see a face, we need 50 million. Taban Sonic Palmoile, she's articulate and may be beautiful, caring, gifts, decent, elegant, gorgeous, industrious, very sexy, very tantalizing. Hey, baby, go on your free hour, shorting, playing your head. One note, oh yeah, on baby. Desale, everybody, lo ma fi si. Owo yawo ni si ju yawo. Let's support daddy and mommy. Mommy, hold the veil, daddy, hold the veil. And unveil her in the name of God the Father, in the name of God the Son, and of God the Holy Spirit. Amen. Wow. Beautiful. This lady is beautiful. So nice. Mommy, she's standing in for mommy today. So go for a tow bath of one of the chef mommy. Now face her. Okay. Face her. Say, mommy, I love you. Would there be baby for me? Amen. Mommy, Bawo, you shine already, that's a baby. Oh, yeah, your curry baby, Papa. Any artist, there were very rare, very rare, very rare. Oh,
ọpẹ lojo le ni ese to fi jiju ọpẹ yin o ni ge so amen enu to fi kori ọpẹ yin o ni kan amen come over here gbogbo ìgbà tá a bá ń rí ẹ inú wa máa ń dùn lẹ́yìn ìgbéyàwó ìwúwa rẹ̀ tí wọ́n fi ké sí your marriage will become a role model to many many other marriages because your life was role model tá a bá ń wẹ̀ anyone ask you one very decent very kini kan as we talk about you a lot your marriage will be a role model just as your life is a role model now look at it. Torí ìtì ẹ̀ náà kọ́ tráfíkò bẹ́ẹ̀ ni èyí Thursday tó máa ń fì láti òun òun kì í jọ gbogbo ẹbí wọ́n bá lè gbé trailer ṣu trailer ìṣó everything in trailer kí ló dé wọ́n nítorí pé special iṣu wà bẹ́ẹ̀ ìṣọ́ máa ń jiná fún ẹjọ́ nígbà tí ìṣọ́ máa ń jiná òní kánjú lọ sọ́wọ́ gbogbo aṣọ tó wà nínú àpótí yìí òní ìta jẹun àmì fi jókòó ẹ̀mọ̀ ní wọ́n tún àrí jésù ṣúgà wà ń bẹ́ orígun mẹ́rin ṣúgà báyìí adùnrin ayé òbí kòrò èso lélẹ̀ èso tó dá lọ́lọ́run máa fún ẹ nínú èso yẹn ni mo ti rí ọ̀gẹ̀dẹ̀ ọ̀gẹ̀dẹ̀ òkí gbọ́dọ̀ kó yàgò òní jẹ́ àgbọ̀n nílé ọkọ ẹ mọ̀rọ̀ gbọ́n bẹ̀ bó mi ṣe wọnú àgbọn kò sẹ́ni tó yé ẹni bá dúró kò fẹ́ rí díẹ̀ pé ajá wòrìn àjò yìí báwo ni márèjì ṣe fẹ́ rí tó dúró ní ìdùn bẹ́ẹ̀ àìrójú àìráyè ló máa bá amen ṣúgà wà ń bí ayé yín á dùn omi wà ń bẹ́ẹ̀ a kì í bómi ṣọ̀tá orí a máa ń buwé a máa ń bu wọlé ilé ọkọ ẹ ò ní lọ́ta ọtí ẹlẹ́rìí ìdòdó wà ń bẹ́ẹ̀ àwùjọ ẹgbẹ́ máa ń gba yìí ní orí ayẹyẹ tá a wà yọ tí ìgbà ìgbogbo ẹbí ló ń bèrè fún ló ń bèrè fún ẹfẹ́ mi kan ẹfẹ́ mi kan lẹ́yìn tó ṣègbéyàwó ìwà gba yìí ó ti gba ìtẹ́lẹ̀ aṣọ yìí náà wà ní fàlẹ́ bá wa wọlé ilé wa mú kan nínú ẹrù yẹn the word of God is there blessed information bringing life eternal tó bá tiẹ̀ jẹ́ mi ni èyí àkànṣe ṣu ni lọ́pẹ́ ṣe kàn ń bẹ̀ lọ́dẹ̀ bó fi ń fà mọ́ ní láyéláyé orí kí ló fẹ́ fi ṣiṣẹ́ orí ayé yé gbé sókè she pick the bible ẹ bá mi pàtẹ́wọ́ fún hallelujah blessed information bringing life eternal. Wàá gbé dání báyìí agbára ló gbé dání yẹn bàbá máa lọ sọ́dọ̀ ọkọ ẹ̀ can we please make a way for her can we make a way for her please stay here can I have the second microphone ẹ bá mi fún ọkọ Bíọ́lá ní microphone I need this time please let's move back let's move back please let's move back I beg you. Can we please move back? Stay here. Sheyi, stay facing. I gave you that microphone. I want you to tell us things you know about Biola. Why did you choose her? Who is she to you? Are you going to take care of her? Are you going to adore her? Are you going to love her? What do you intend to do with her? Biola, no way. Ẹ máa wojú ara yín kí ojú yẹn máa communicate. Wà á jẹ́ sọ̀rọ̀ sókè. Okay, now that's the first thing you're wearing, a smile. And then secondly, she's amazingly beautiful. And then, deep down inside, when you get close to her, you know how beautiful her heart is. So I got so attracted to her heart. I got so attracted to her personality. And then it got to the point where I realized that just the way I am is the way she is. She is graceful, which means that she's ever young. Yeah, so this is my advent. My number one bride and my only bride. Yeah, so you want me to continue?
Biola, why did you allow this man? That's why all other men, the one that have been begging you, I used to say no, no, no. Why me? Okay, I chose Olusegun because firstly, he's a lover of God. I can give up a lot of things, but I can't give up on somebody who truly, truly loves God. He is a Christian, not just a Christian by mouth, a Christian at his doings, at heart. He's tender. He is very, very intelligent and amazing. He's really smart. I can't deal with someone who is not smart. So she is, people wonder, why him? She is a gift from God to me. He's everything. I love him. Wow! Hey! Chani Bom Timogo! Eba mi pate wa fula! Hallelujah! Now, Biola, romantically, you walk into him, smiling. He said, he loves your smile. So give him lots of things. Why am I not so that? Why you know me? Oh, he said me.